صلاتي للنبي محمد وأزكى صلاتي للنبي محمد لكل نبي فالأنام فضيلة وجملتها مجموعة لمحمد سلام سلام على من شرف الله قدره وأيده بالمعجزات وبالكرم يا عارف أربابي وأزيف دلني يا عارف أربابي وأزيف دلني إلى بيت محي ديننا للوهابية إلى بيت محي ديننا للوهابية صلى الله عليه وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونشكره ونستعينه ونستغفره ونتوب إليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا محمد صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم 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 وعلى آله وصحبه ومن تبع هداهم بإحسان إلى الدين وبعد. الحمد لله. الحمد لله. الحمد لله رب العالمين. آمين. الحمد لله. Àwọn tí wọ́n pè wá wọ́n rí nǹkan tó ka sí pé àwọn fẹ́ dúpẹ́ fọ́lọ́run lórí ẹ̀ akọ́mọlásáláṣí gan ká máa kí òun ń bẹ̀ láìpẹ́ ní gangan àlùbáríkà ó wà ń bẹ̀ ìbọ́lọ́run lásìn ń bẹ̀ ká sì pé àwọn èèyàn jọ báyìí pé ẹ wá wo tọ́lọ́run tọwọ́ mi sí fún àǹfààní islam eléyìí náà ò náà tún rọrùn púpọ̀ ọba tó wá ní kórí ó pé fún èmi àtẹ̀yìn lọ́sàn èyí ọlọ́mọjọ bàjẹ́ láílẹ́ jẹ́ kárí ọjà wa nákalẹ́ fún wa ní ẹ̀mí gígùn fún wa lálàáfíà ara alánàdé wa muhammad sallallahu alayhi wa sallam mo kí gbogbo àwọn àfáà ńlá ńlá tí wọ́n wà ní kalẹ̀ tí mo bá gbọ́n dárúkọ ẹni tí mo bá mà tí mo sì dárúkọ rẹ̀ kò ní mà pé mi ò mọ ohun ni ẹ forí jì mí mo kí olóríire ìmáàmù tuntun tòní mo kí àlùfáà wa Mufasiro Sanusiu Eba Pariwallah
الله أكبر إن سعيكم لشتى أنا طبعا ولوني في غادة إتيو في سانوس ودانا لتري توتي في دام قواما ما قد سيبور آمين قواما ما قد سيبور آمين آمين سوكالي فاندو آمين ولما بلغا سماتي طورو فاندو انا جيبا آمين ولكن يجب ان يكون هناك من يكون هناك من يكون هناك من يكون هناك من يكون هناك بسم الله الرحمن الرحيم إنا آتيناك الكوثر فصل لربك وانهار إن شانئك هو الأبتر لكن هناك من يكون Fortunate bread. Wow. Along to me, Kaka Kiria Yi. Alhamdulillah. Eh, Nima Padasiburu. Amen. Eh, Nima Padasiburu. Amen. Eh, Nima Padasiburu. Amen. Eh, you know what, dear, sir? See, Bobo, you are Mukwe, Bobo, Biabatiwa. If you are long, go to one bed. See, you see, dear, our Tina Lapo. Ewa mula sayi abe olong esanri wa ni waju olong olong oba wa sene ko kan amen mula sayi be dama ile sene o ni pare o amen o ni parun o amen o ni pare maye na amen ani ye pelu olong o si ni daru amen mula ne de wa mahamba sallallahu alaihi wasallam la la hawla wa la quwwata illa billahi al-aliyyil azim awa oba loni Sifi ma mu gugu lorin bi bayi Olorun ma sa bo wa duro ti won Amen Olorun ba wa duro ti won Amen Duro ni daru o Amen Duro ni daru o Amen Ba ru o ba daru ile ti won no ni daru Amen La hawla wa la quwwata illa billahi aliyyil azim Ayi ni o wa kabiyesi Awon baba wa kabiyesi se kabiyesi won wi fun wa ladugo won abi se o kabiyesi na ni gbo awa jamaata wa nbi fun baba wa oloko ofa jase ko ati baba wa ilu mi ni bi bayi oni papo ti oni papo ti Baba wa la wa la
akiwa kiwa ahlan wa sahlan wa barakatuh wa bota gugwa wa gugwa wa lebi na kwa jabota nuru kuburu ya malete ade juma ade juma la papo sema bo ani tabai Sema hablo ole ado. Olorun lo ko yi. Ma. Ise nkan wa si ko le gbo de. Wa si ko le gbo de be. Yi te nse yi Olorun lo ma pa ko yi. O ba to wa ko yi na o ti ko yi ma si e ni pa pada si bu. Amen. Amen. O wa je so ko le ti ba wa. Tí wọ́n ń gbé ń jẹ búrẹ́dì fọ́tíléètì abẹ́ ọlọ́run wọlá nẹ́bí wa máa hàn. Ọlọ́run àlèkùnsọ́là. Ọlọ́run ní ṣe wọ́n lórí òṣìṣẹ́. Ọlọ́run ní ṣe wọ́n lórí òṣìṣẹ́. Ọlọ́run ní ṣe wọ́n lórí òṣìṣẹ́. Ọlọ́run. Ìmáàmù tuntun. Ókè. Ìlà ìmọ̀ṣá jìdá. بيت الله يطهر ستاها لا تدعو فيها سوى وأمان بنيمك لا تدعو فيها سوى وأمان بنيمك إن المساجد بيت الله Aba kula won fe waste time ni to yo ojo ale e se baba ajo wa classic ala ni e se o amen e da ku bi awon fortnes se duro yi ba se duro yi abi olorun ju bu ti ta o amen Amen. Eba mi si alamna sara. Na. Awon agbaragba si sa. To. Awon fortnite na ti won pe wa na ni. Adejuma family. Wallahi inu ebi to da ni won ti. Ebi to da na ti wa. Ani akana si ni gbogbo won ni. Fortnite ni bada. Lọ́ṣọ́gbọ́ Lápúrẹ́ Lápúrẹ́ Lọ́rẹ́ ó káàkiri. Àbí kódà mọ̀ mọ̀ fún ààyè tó wá wà. A mọ̀ pé fortunate ń bẹ ń lọ rìn. Fọ́túnì lọ iná ta wà. Ọlọ́mọwọ́lá ìlọrin ló ti pilẹ̀ lọ. Láwa náà. Ìlọ wà ńlọrin náà lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ dá lẹ̀. Láwa àdúrà. Ọmọ tí wàá ní kí ìmọ̀lẹ̀ dáadáa náà ta káàkiri ayé. Ẹ̀jẹ̀ máa padà ṣe gbogbo. Àlámùnà sara tẹ̀sí. Wọ́n ní ká jọjọ ṣe lápapọ̀. Àti aláàjì wa lòkù máa ń sáré kòtò. Ọlọ́mọ sànù gbogbo. Amen. Sọ́kọ̀lá wa lè wà sọ́là. Bísmílà ìràmánì ràhí. Wọ̀rọ̀fà náà lákàtíkìrá. ورفعنا لك ذكرى ألم نشرح لك صدرا ووضعنا عنك وزرا الذي أنقذك ورفعنا لك ذكرى فإن مع العسر يسرا فإذا فرغت فانصح وإلى ربك فارجع. أبلغ. بسم الله الرحمن الرحيم والدعاء والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة
rahmati rabbika ali ala tani yasanu ayo ala tani yasa wa de juma pata ala tani yasanu ayo ala tani yasa ala tani yusuf nikaga nikaga yasanu pura manino na إن المساجد بيت الله خالصة لا تدعو فيها سوى الرحمن بالعلم لا تدعو فيها سوى الرحمن بالعلم
tori pe ile ta ko kale yi ile olohun ni eni kan ko da be yan ba fe deja to ba di bi owa go meji loru ko lo da masala si na si o wonu e to ba ri nbe ko ni le so fe da kan lori kan ile olohun le ko kale iyun o ja ti pe ti se tara yin e ti ri nkan te fi jabo fo olohun allahu an o wa ti mo fe ke ma ni Anabi Anabi Dawuda alayhi salatu wa salam alayhi salatu wa salam opa owe meta owe meta ta owe meta ta na la gbo la ba owe la wa ni si ko ju be lo owe meta na lo pa akoko nbe ta ma te bi na tuda o tun wa ni wa ta ma ta amalu tujza Welcome to Zoroastrianism. Welcome to Zoroastrianism. La one Kriyoa Kosibe, we are in Davidi. And then we are going to go to the Hamburg. We are going to go to the Hamburg. So, if you are a war, or we are a poker, what is the day they are a go go over? Or no, no, well. Come on, take me to them. Bẹ́ẹ̀ bá ti ṣe jẹ́ gbèsè lẹ́ẹ̀ṣẹ̀ san. Àkọ́kọ́ nù. Orí àkọ́kọ́ nìyẹn. Ẹdí ayẹ̀ wò. Mo ní mo ní ìdí owó. Bí 1 million. A máa sọ fún bàbá Mufasiru. Ó wá sọ fún Mufasiru pé Mufasiru Ọlọ́run ti ìwọ Ọlọ́run kú lọrin lílọ́. Àbí Ọlọ́run àbí. Bọ́ bá níbi ọba gbèsè tàbísírù ọba ń ti bá 1 million. Ó ní ẹ máa kékeré nìyẹn. Ebe ẹlẹ́fẹ̀ yà ni, mo yà ni, mo yà títí dọ̀sẹ̀ tó ń bọ̀ náà ni. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ẹ̀mọ́ ìlẹ̀ jẹ́ sọ fún wọn níbi tàbísírù. Ẹjẹ̀ ń wọlé jáde, ó sì bọ́ lé ó gbé 1 million jáde. Tàbísírù àgbà náà ni o, ó bọ́ lé ó sì mú jáde. 1 million, mo sì gba 1 million mọ́ lọ. Ọ̀sẹ̀ tí ń bọ̀ ni mo dá, orí mi lọ́sẹ̀ tí ń bọ̀ mọ́, orí mi lóṣù tí ń bọ̀ mọ́, ọwọ́ àtòṣù mẹ́ta mo wá lọ rí bá. Mo wá lọ ọ̀dọ̀ rẹ̀, nígbà máa ń lọ ọ̀dọ̀ rẹ̀, mo 100,000 mo fi sínú MVD. Ó dà agẹ́rán ni, agẹ́rán, no touch, 100,000. Mo tún tọ́ wo ẹnìkan kan ọ̀kan rí. Àfọwọ́ èmi ni mo fi bẹ̀. Mo wá dọ́dọ̀ tàbísírù pé wá o, njó ní mo wá yá owó kan ní abẹ́ ni mo gbàgbé, mo sì ń lé ní o, kí n bá wà ń lé. Mo ti mu wa, ṣùgbọ́n mo wá wá lórí mo wá sanwó náà. Ní envelope pẹlẹbẹ. Mo wá mú envelope jáde lápò, ó wá yẹ̀ wò. Ó ní ẹlẹ́kùn bàbá mi ṣe yá. Abẹ́ gbàgbé iye tẹ́ ẹ yá mi, ó ní mo gbàgbé. 1 million. 1 million àbí 1 million bọ́ ni, ẹtí wọ́n sanu. Tàbísírù. Mọ̀mọ̀ pé olóòótọ́ ni ọmọlọ́ngbọ́ ọmọlọ́ngbọ́n tó ṣe bí n bá wá fún ọ ní 100 ẹ̀yẹ tí mo ń tí mo ti mọ́ sanù sọ ọgbà bẹ́ẹ̀ nínú 1 million. Olùkọ́ ẹgbọ́n ní tàbísírù ló ní àgbọ́sà ẹgbẹ́ wo wí sínú máìkì tàbísírù ó ní gbogbo àdúgbò ní ọgbọ̀n tọ́sẹ̀. Aláwọ̀ àkùrọ̀. Àṣẹ kò ní gbà. Kàmá tẹ̀dí ìnù tó dànù. Pẹ̀lú òkú ọlọ́run ọlọ́run fún rẹ̀ ò ní gbà. Gbogbo pàlàpàlà tá à ń ṣe iná ọlọ́run ò ní gbà. Pàlàpàlà tá à ń ṣe wọ̀nyí ọlọ́run ò ní gbà. Òkè ìrọ̀kan ọ̀dá kan sí. Mọ́sálásí ni wọ́n kọ́ kalẹ̀ yìí àti kọ́ mọ́sálásí ò lè maintenance ẹ̀ ni. Bó bá yẹ pé ń jọ wọn ti kọ́ káàbà, wọn ọ̀rẹ́ ni tún ṣe ni, kódà ají ò ní wù wá lọ. Kàmáàtẹ̀ dínú tó dáná. Bá a bá ti jẹ gbèsè láàṣẹ san, eléyìí wọn ò má tàbísírù lára, tàbísírù ló wò ní gbà, ọlọ́run ló wò ní gbà.
صلى الله عليه وسلم.
كَانَ خَيْرًا فَأَيْرًا جَزَاءً Ọlọ́run lágbára rẹ̀ ṣùgbọ́n kò ní í se. Bread infortunate, kò lè yọ lórí tébù yìí àbí kán lọ kó wá. Fún bàbá wa bọ̀ fásírù.
ẹ̀sá fẹ̀ kí mo bá sí òmú búrẹ́dì lọ ní. Bẹ́ẹ̀ ni àti kàkà kí. Kàkà bí àná bì. Ẹ máa kó wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó sì tú àṣírí òun ní gbangba ń bí náà. Àlá. Kò wá má. Àwẹ̀ ní ń bọ̀ yìí. Kò wá. Búrẹ́dì a máa dá láti fi sínú. Ọlọ́run ó wọlá nẹ́bí wa máa ha. Sọ́lọ́mà. Dari síwájú Ọlọ́run ni ẹjẹ́ ká máa mọ̀ pé lọ́jẹ́ ti wà. Ìta bá ta níwájú Ọlọ́run, òun gan ló ṣe déédéé o. Òun ló ṣe déédéé. Àṣìní ìlànà sí i, tẹ̀sítà bí ní kùlù bá ọmọ. Fatọ́ la máa sábàdàlẹ̀ ìsàrọ̀ ẹni sànà. Oríire tí o wọ́n wá ṣe níbi báyìí lónìí ọlọ́run ní ọkọ̀ já wa. Àmì. Mo fi iṣẹ́ o làbí. Ẹjọ́ kí ẹ̀ máa wà. Wọ́n ti wáyé wọ́n náà fẹ́ gba bàbá oníwàásí àgbáyé lágbègbè lágbàjì. Láàárín òní ìbàjẹ́. Àmì. Kò sì ní parí máyé lára. Àmì. Gbogbo èyí tó ń ṣe tó fi ń gba yìí, abẹ ọlọ́run ọba ẹ̀wú yìí náà ọlọ́run ní bọ ọlọ́run rẹ̀. Àmì. Látàrá gbogbo wà sí. Ọlọ́run. Wọ́n ní bọ́mọ náà máa bọ̀ ta. Wọ́n ní kó máa bọ̀ báyìí. Bọ́mọ náà máa bọ̀ lẹ́ẹ̀kan náà. Dàdá lẹni náà, ọmọ náà dà. Bàbá wa tó wù mí. Ìwọ́n fẹ́ ṣe ọbẹ̀ sórí ire. Ọbẹ̀ sórí ire. Ọlọ́run. Olórí yọ. Má sọ ní ọtẹ́ yẹn. Ọlọ́run. Pásítọ̀ ní àpèjì iṣẹ́ wọn. Pásítọ̀. Oríire rẹ̀ ọ̀kalẹ̀ o. Àmì. Àmì. Ẹ̀sùn báyẹn ti gbọ́. Àmì. Àwọn ajẹ́ níbi tá a gbé ń sí mọ́sálásí lọ́wọ́ tá a gbé láwà ní ìbámu tuntun ní ọgbẹ́ ìgbà Ìsìláàmù. Àfọ́jọ́rọ̀ àtọ́ kí wọ́n jímà. Ọ̀wà ti jímà àkọ́kọ́ yìí tó fẹ́ kí. Àlàkùnrin. Bàbá Tòlúṣéwò, àṣẹ́ṣe ọ̀gbọ̀n. Bá ń ṣètò kó lọ mà yóò ṣe kọ́mà pé lónìí orí burú ti kọjá fóun. Kọ́mà pé lónìí lọ́lọ́run sílẹ̀kùn á sì fi fóun. Kọ́mà pé lónìí lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ gbàdúrà àwọn ọjọ́ tó ti dáyé. Pásítọ̀ wo ni èyí lọ ní aláàfáà? Kò sí. Àwọn àfáà ò sì ní kébi súra.
ti a lo ba ti a na wo ke won pe ma lo o ma ri ro pa o eh awon afa ti en se ru adua be fun awon na o rojo die ni wa jo ro wa to wa to wa ni o mo ma ni ro pa to ni ro won pa nne eh o wa gberu sopo allah wa ori ni en yo ka le fun amin sallallahu alaihi wa sallam sariban ti so di mo so o ba so mi se o eji If I'm like your scripture, yeah. Okay, I own you. I do want to thank you. I do want to thank you. I own you. I own you. I own you. Mina, Shaitan, Raji, Raji. This is in that. This is in that. That's not. Not in one of my head. Listen. أشهد أن لا إله إلا الله إن الله إله الله وأشهد أن محمدا رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله إلا الله محمد محمد رسول الله رسول الله عبده عبده ورسوله رسوله الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر الله أكبر أبا بولا تبي فون الله أكبر أبا ريني ليو أبا بدي دنيا ميتي Now, Abby, what's that? There, one, that's the only. You know, that's the best love. Alhamdulillah, I let you ready. I let you know, Sophie, your law. Oh, go away. On the way, I'm going to say, Sophie, your law. Marhaba, man, what's it? You're a fool in Marhaba, be the fool, Nita, Matabo, Sinus Labo. And that's more. بابو اسف بيني وبيني الله عليه وسلم يسلمك يا سلام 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 I'm going to go to the house. وأشهد أن محمدا عبده ورسوله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله الله أكبر سميناه محمد توفيق الله أكبر محمد توفيق صفي الله توفيق توفيق أنا أقول لي سيكون جاري ألا جاري سيكون جاري ألا أنا محمد فتنيت فتنيت أنا قولنا قولي أسوال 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 أسوال